Ọbẹ̀ tí baálé ilé jẹ ìyáálé ilé sè tó dífá fún ìyàwó tí ò fọhùn tí ń fọjú. Láyé àtijọ́ tọkọtaya kan bẹ wọ́n nífẹ̀ẹ́ ara wọn bí kà sí nǹkan ẹ lè ráàrin wọn kì í jà, ṣùgbọ́n gbà tó pẹ́ wọ́n bẹ̀rẹ̀ sí ní bá ara wọn jà. Wọ́n lè jà bí ẹ̀mẹ́ta lójúmọ́. Wọ́n bá kẹjọ lọ bá baálé ní kí wọ́n rojọ́, oníkálukú rojọ́, wọn ò rí kókó ohun tó fa ìjà nú ẹ̀. Wọ́n ní kí wọ́n má bínú kí wọ́n máa lọ. Ó tún dìgbà míì wọ́n kẹjọ wá, wọ́n ní kí ọkọ rojọ́. Ó ní ọbẹ̀ tí mo bá ní kó má sè òun ni ó sè, kò fi mí lọ́kàn balẹ̀, ó rojọ́ ilẹ̀ kún. Wọ́n ní kí ó má bínú. Ìwọ aya kí ló dé? Ó ní ẹ má dá lóhùn, ṣé ìsìn ló ṣẹ̀ mọ̀ wípé mi ìmọ̀ bẹ́ẹ̀ sè bó ṣe fẹ́ máa bú ọkọ. Wọ́n ní dákẹ́, a kì í bọ́kọ ẹni báhùn. Ó ní ẹ má bínú, ó múnú bí mi ni. Wọ́n ní ó dá ẹ mọ́ lọlé, ẹ má bínú, oníkálukú àtòsún àtòsì ẹ má bínú. Wọ́n lọlé. Baálé bá wò wípé kì í ṣe ohun tó ń fàjà ni wọ́n ń sọ síta. Ó ṣọ̀wọ̀n dáadáa. Ó wá rí i wípé aya ó ní gẹ̀gẹ̀ lọ́rùn. Kò tún pẹ́ ó tó bí ọjọ́ mélòó. Ó rí i wípé ọkọ yìí ó sòpá, ó bá fi ṣe mọ̀sínú mọ̀síkùn. Ẹ̀yìn rèé, wọ́n bá tún bẹ̀rẹ̀ jà bí wọ́n ti máa ń jà. Ni baálé yìí bá súnmọ́ yẹ̀wò wọn ló bá ń wò wọ́n. Bí ọkọ ti fẹ́ mọ̀ sọ̀rọ̀, ìyàwó ò fọhùn, ó fọwọ́ síbi ìpa ọkọ ni. Bí ọkọ ṣe rí yìí, inú bí i lòun náà bá nawọ́ sí gẹ̀gẹ̀ ọrùn ìyàwó. Inú bá bí òun náà. Ẹ mọ̀ wípé àwọn obìnrin àràrà gba nǹkan sí aláìlámùmọ́ra ló bá tún fi gbé ta. Ẹ gbà mí ó tún ti bẹ̀rẹ̀ o. Wọ́n bá kẹjọ lọ bá baálé ní ọ̀. Ìwọ ọkọ kí ló dé tó òṣìṣẹ́ ọkọ tó ń fi gẹ̀gẹ̀ ọrùn ìyàwó bu? Ó wojú aya, wọ́n wojú ara wọn. Ó yà wọ́n lẹ́nu. Wọ́n ní ìwọ ìyàwó èé ṣe tó ń fi ipa ọkọ tó fi ń bu. Ẹ wàá débí ọ̀tọ̀lẹ́jọ́ tẹ́ ẹ mọ̀rùn. Ẹ mọ̀ ṣe báyìí mọ́. Kálàáfíà kó lè jọba nílé. Ẹ má fi ìbú ara yín kẹ́ ẹ fi búra yín mọ́. Wọ́n bá ní ẹ ṣeun bàbá, àní ṣe bẹ́ẹ̀ mọ́. Lọ́wọ́ bẹ̀rẹ̀ sí ní máa gbé pẹ̀lú ìfẹ́ àti ayọ̀. Òun ló wá bí òwe yìí wípé ọbẹ̀ tí baálé eléyìí jẹ ìyáálé eléyìí sè tó dífá fún ìyàwó tí ò fọhùn tí ń fọjú. Mo lérò wípé ẹ ti mọ òwe yìí, ẹ ti mọ ìparí ẹ̀, ẹ ti mọ̀ ní kíkún wípé kì í ṣe ọbẹ̀ tí baálé eléyìí jẹ ìyáálé eléyìí sè lásán, bí kò ṣe ọbẹ̀ tí baálé eléyìí jẹ ìyáálé eléyìí sè tó dífá fún ìyàwó tí ò fọhùn tí ń fọjú. Àmọ́ kẹ́ ọmọ bàbá abílẹ̀ onílù ni èmi jẹ́. Ó tún dìgbà mí, ire o.